Ìbà kọ́dá ayé, ìbà ṣẹ̀dá ọ̀run, ìbà dániwáyé, ìbà bàbá, ìbà màmá tó bí mi lọ́mọ, ìbà Ọlọ́run, ìbà èèyàn, ìbà gbogbo àwọn ajúnilọ pátá, ìbà gbogbo àwọn bàbá mi, màmá mi, àwọn ẹ̀gbọ́n mi, gbogbo àwọn àbúrò mi, ìbà gbogbo àwọn èèyàn tí wọ́n ti ṣe iṣẹ́ bloggers yìí síwájú, ìbà gbogbo àwọn tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ tán jẹ́ ọ̀gá mi, ìbà gbogbo àwọn tí a ṣẹ̀ṣẹ̀ jọ bẹ̀rẹ̀ tó jẹ́ wípé upcoming ló máa ń di star, ẹ má gbàgbé. Ìbà àwọn tó ṣì ń bọ̀ lẹ́yìn tí wọ́n sì máa ṣe iṣẹ́ yìí. Mo ṣèbà o. Wọ́n ní tí èèyàn bá júbà, ìbà máa ń ṣe, àìbáwọ̀ lẹ́yìn máa ń sọ, so sorry about that. Àwọn Yorùbá deep yẹn kò easy. Thank you, everybody. Good morning, good afternoon, good evening, everywhere you are. You are welcome back to Fumite Blog. As you all know, I'm back again. For some times now, I've not been online to do video on my YouTube channel for one reason or the other. I really appreciate everyone that took out of their time to ask me why I've not do any video. Or Fumite, what happened? We don't see your YouTube video again. Are you not doing it again? This and that. I'm sorry. I'm so sorry. It's because of one reason or the other, and it's personal. So now I'm back again. Yeah. Gbogbo èèyàn tẹ́tí máa ń bèèrè lọ́mi kí ló dé tí mi ò ṣe fídíò, kí ló dé tí mi ò ṣe blog mi láti jọjọ́, àti àwọn tó ní àǹfààní láti rí mi béèrè, àti àwọn tí wọ́n ní àǹfààní àti rí mi béèrè bọ̀ tán fún mi ní message or tí wọ́n pè mí, àtàwọn tó kọ́ pàdé mi ní anywhere tó kọ́ béèrè yára kíníkan. I really appreciate you all so much. Thank you. God bless you. Now mo ti dé padà. It's for ìdí kan tàbí èkejì. Yeah, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí, or bóyá tẹ́ bá tiẹ̀ mọ̀ mí, or bóyá ẹ ti gbàgbé, ẹ jẹ́ kí n sáré fẹsẹ̀ kan délé bàbá tó bí mi lọ́mọ. Àwa lọmọ Àwórì, àwa lọmọ Olú Ẹ̀hún, ọmọ Àwórì là, àwa lọmọ ọlọ́kọ̀ tí ń sanwó, ọmọ iwájú ọlọ́kọ̀ tí ń sanwó, ẹ̀yìn ọlọ́kọ̀ tí ń sun èjìgbà ìlẹ̀kẹ̀. Àwa ni ọmọ ògèdègédé ọlọ́kọ̀ tí ń tàn yanran lójú omi. Èmi ni ọmọ bú mi kí n bá erelé, kì mí kí n padà sẹ́yìn. Èmi lọmọ abẹ́rẹ́ mẹ́talẹ̀lá, ọmọ òrónà ìyá kẹsàn-án, ọmọ òrónà ìyá àlá. Èmi lọmọ abẹ́rẹ́ mẹ́talẹ̀lá, ìkan ṣẹ́, ìkan nù, ìkan yòókù ni wọ́n fi ń rán igba aṣọ tí gbogbo wa ń wọ̀. Èmi lọmọ amújẹmútà. Táwa bá ń ta nǹkan báyìí, àwa máa mú jẹ nínú ẹ̀ ni. In fact, a máa mú ìtó jẹ́ tó best nínú ẹ̀ tá máa jẹ ni. Àwa ò kí ń ṣe wípé ẹ jẹ́ ká tàwọn eléyìí tó dáa yìí ká jẹ eléyìí tí ò dáa nínú ẹ̀ náà. Nílé bàbá tó bí èmi lọ́mọ, àwa lọmọ amújẹmútà. Àwa lọmọ ògògó ọmọ kúlódò. Ọmọ ògògó ọmọ kúlódò ni mí. Èmi lọmọ erin ló níbú, ẹfọ̀n ló nọ̀dọ̀. Èmi lọmọ adìẹ sùn, wọ́n ṣe bí kúkú ló kú. Kí wọ́n tó lọ ata tán, adìẹ ti dìde. Ó ti ń yan fandafanda. Ṣé kí n dúró? Ṣé kí n dúró àbí kí n máa kà lọ ná for now? In fact, ìdílé bàbá mi Àwórì ni mí. Ìdílé ìyá mi Ẹ̀gbádò. Àwa la lè kó. Àwa lọmọ Ọ̀sà, ọmọ Òkun. Omi níwájú, omi lẹ́yìn. Eléyìí tán sọ pé ògèdègédé ọlọ́kọ̀ tí ń tàn yẹbẹyẹbẹ lójú omi. Ọmọ omi ni wá. Iwájú omi, ẹ̀yìn omi ni. Àwa lọmọ ká fadé wa, ká fọ̀pá wa, ká sadénù, ká tún sọ̀pá nù, ká fi ògèdègédé ọwọ́ wa kọ̀ délùú Ìṣẹ́rí nílé bàbá tó bí èmi lọ́mọ. Which means you don't think you exist in our life. If you feel like tó bá sí ńbẹ̀ wọn lè ṣe nǹkan kan. No. Torí pé wà ńbẹ̀ la ṣe ń pè ẹ́ o. Tó bá sí ńbẹ̀ o exist. Without you, we can do anything.
Without you in our lives or around us, we are fine. A lè dá dúró, a lè ṣe anything. So ká sadénù, ká tún sọ̀pánù, ká fi ògèdègèdè ọwọ́ wakọ̀ délùú ṣẹ̀rí. Àwa máa struggle to get there. We can do it because with God, all things are possible. Yeah. Ó tọ́jọ́ mẹ́ta. As you all know, Fumite blog ni àwa yìí. Channel yìí, mo tún ti dé bí mo ṣe ń dé. Ìdí tí mi ò ṣe fídíò láti jọjọ́ yìí is not something really personal, but at the same time, ó ṣì wà personal náà. But eléyìí tó bá ṣe sọ ń bẹ̀ máa sọ. And before I proceed, ẹ má bínú gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí, or tẹ́ bá ti gbàgbé máa tuntun sọ. Àti ṣe fídíò mi ní English kọ́ ni problem ni, but for one reason or the other, and bá ṣe mọ irú inú ìlú tá a wà, ẹ jọ̀ọ́, because mo ní complain one or two places wípé Yíbò lẹ́nìyẹn wọn kì í gbọ́ nǹkan tí mo máa ń sọ. So ẹ má bínú, just try to get along with me, because àwọn nǹkan tó bá ṣe sọ ní Yorùbá màá sọ, eléyìí tó bá ṣe sọ ní English I will say it. So ẹ má bínú, ẹ jọ̀ọ́. Láti jọjọ́ yìí tí mi ò ṣe fídíò, kò ṣe pé bóyá àní nǹkan tá a fẹ́ sọ, bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ ní oríṣiríṣi nǹkan tá a gbọ́, ọ̀pọ̀ ní nǹkan tí wọ́n ń sọ. Àwọn míì tiẹ̀ sọ wọ́n ní mi ò kí ń ṣe Hexabod. Bọ̀ olórin kan ló kọrin tí gbogbo adẹ̀ máa ń kọ wípé upcoming ló máa ń di star. Ibì kan náà ni Hexabod ti bẹ̀rẹ̀ o. Hexabod tẹ́ ń wò yẹn, kò ṣe pé bóyá bó ṣe bí nínú oyún báyìí, wọ́n sọ wípé blogger ni ó gbé wá látọ̀run ni. Gbogbo celebrity ilé ayé yìí, or gbogbo nǹkan tó yàn ṣe láyé yìí, kò ṣe pé wọ́n gbé wá látọ̀run. Ibì kan náà lèèyàn ti ń bẹ̀rẹ̀. So that's about that. And even nínú àwọn nǹkan tí mo gbọ́, blog kún ara ẹ̀ náà, òun náà sọ pé òun ṣe blog. Ẹni tó yẹ pé blog kún ara ẹ̀, ó normal. Gbogbo àwọn celebrity, gbogbo àwọn bloggers, gbogbo àwọn olórin, gbogbo wọn yẹn náà, kò sí iṣẹ́ blogger ní láti yọ ọ̀rọ̀ jáde lára wọn. Kò sẹ́ni tí ò ní tiẹ̀ lára, because kálukú ló ní tirẹ̀ lára níbi tó fi kọ́. Òfò èèyàn ò níṣẹ́ lòmíì láyé ń bí, ṣe bí gbogbo wa pátá ni mọ́la. Bámúbámú, ẹni tí ilẹ̀ mọ́ bá ní bàrá ò kílẹ̀ ń bá ká. Ẹ ránṣọ yín níbi tó gbé yá o. Kò sẹ́ni tí ò ní tiẹ̀ lára, including me, because èèyàn ni wá, a kì í ṣe áńgẹ́lì. But tá bá sọ wípé ká máa sàmì ẹ̀ṣẹ̀, ta ló lè dúró? Kò sí. I get to a stage in life that tá ṣe ń dàgbà la máa ń yọ ogun jà. Tá ṣe ń dàgbà sí la máa rí ìrírí sí. Téèyàn bá wo wípé bí èèyàn ṣe ń ṣẹra èèyàn, béèyàn ṣe ń rí èèyàn tí ò dáa, béèyàn ṣe ń rí ẹni tó ń parọ́, béèyàn ṣe ń rí ẹni tó ń wà burúkú síyàn, lèèyàn fẹ́ máa cut off everybody láyé yìí. Èèyàn ò ní réèyàn kankan bá ṣe. Èèyàn ò ní réèyàn bá ṣe. So we are meant to offend each other, we are meant to hurt each other. But life goes on because it is well. Even in the well, it is well. So wípé blog kún ara ẹ̀, ó ń ṣe blogger. Yes. Ìwọ náà gẹ́gẹ́ bí wèrè tó ń sọrú statement yẹn, ó lè ó wà very simple. You can simply create your own channel and get yourself a phone or get yourself an iPad or whatever. Open your own channel and start your own like mine. Just try to be creative. Don't be unfortunate in your life. Má ya olórí burúkú, tó bá ti jẹ́ pé yes, we know that truly olórí burúkú ni ẹ́ already, but try kó come up, kó má ya olórí burúkú yẹn délẹ̀. Tí ẹ change mindset àwọn èèyàn pé òun ṣe olórí burúkú for real. Lóòótọ́ àwọn family ẹ ti lè jẹ́ olórí burúkú láti lè, but ìwọ try kó change ègún ìran yẹn. Kó wà creative bí tèmi. Kó try kó sọ àwọn blog tó wà lára ti tèmi yẹn síta. Ṣùgbọ́n pátùpọ̀ kí n rí di ààrẹ. But when you say it, ìwọ náà ń lọ nìyẹn.
You don't just sit out there and gossip about what does not concern your ancestors, all in the name of you want someone else out there to hate that person with you. Because I got to a stage in life that I used to see myself that nǹkan tí mo bá ṣe nísìn, mo wọ́ ọ̀tẹ̀ ni mo ṣe ṣe. If you say I do this, I do that, Fumite kìnìkan, orúkọ Fumite yẹn ti ẹ̀dùn lẹ́nu yín, mo fẹ́ try láti lọ change orúkọ mi sí bí nǹkan tẹ́ ẹ̀ nílé pè. Tó jẹ́ pé o máa kọ yín lẹ́nu tó bí tó pè gan-an, ọ̀rọ̀ tẹ́lẹ̀ sọ gan ẹ̀ ti gbàgbé ẹ̀. But olófo ló ń rojọ́ ológo. You are free to do that. You can continue doing it. Ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kán máa sọ lọ. Àmọ́ o, nǹkan tí mò ń ṣe 50-40 yálà ìyá ẹ tó ń sọ pé mo ní blog lára yẹn, o ò lè ṣe. O ò wọ́ ọ̀tẹ̀, no, o ò sí ní level yẹn. Mo wá ẹni ò rí ẹ. O ò sí ń bẹ̀, o ò tiẹ̀ ní ẹ level yẹn rárá láti lè ṣe. So gbogbo nǹkan tẹ́ bá ní mo ṣe ni o. Try kó gbé blog tiẹ̀ náà jáde kó o máa sọ fún mi kí n lè mọ̀. Ṣó ti gbọ́? Olófo ló ń rojọ́ ológo. That's about that. Wàá rí pé lóòótọ́ fẹ́ dàbí pé bóyá mo bu ẹ, mi ò dẹ̀ tí ì bu ẹ o, but mo sì tún advice ẹ, mo tún help live ẹ nínú that little tí mo ti sọ náà. So blog tó wà lára mi yẹn àti gbogbo ẹjọ́ wèrè, instead of kẹ́ máa lo free collect salad, kẹ́ máa ṣe rándanrandan. Ìwé la ní kọ́ mo lọ kàwé yín lọ mo lọ gbé wá sílé. Cairo lọ́rán yín wá pé kẹ́ wá make owó. Ẹjọ́ ẹlẹ́jọ́ ọ̀ràn lọ́ràn lẹ fẹ́ dì lọlé lọ fún ìyá yín, ẹ wá mú ti yín, ẹ fà lọ́wọ́. It is fine. Ẹ máa bá lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀, ẹ máa bá ti yín lọ bẹ́ẹ̀. Bí tẹ́ máa jókòó sí náà nìyẹn tẹ́ ti máa rò ó. Ẹ̀yin lọ́mọ adìyẹ ń tọ̀yá ẹ̀, kò séwu fún wa rárá. Ìyálà ìyá yín náà ṣì ní ẹ máa lé náà ní ẹ̀ ní bá. Ẹ máa lé mi náà ní ẹ̀ lè bá mi. Torí ẹni ẹ̀yìn ni, that's why I'm different. Bẹ́ẹ̀ yín máa wò náà ni, ẹ máa gbójú sókè ni, òkè lẹ́yẹ ń fọ̀hún. Ẹ máa rò náà ni ẹ̀ lè lé bá. Yeah. Kí ni nǹkan tí mo wá sí ibà yìí tí mo wá sọ lénìí? As a lady, try to be creative. Ní Cairo lénìí, although mi ò ní much láti sọ lénìí, mo kàn fẹ́ jẹ́ kí gbogbo ẹ̀yin tèmi, no. Àwọn èèyàn kan tún wá mi títí lórí blog, wọ́n tún wá mi wá sórí WhatsApp mi fún mind kìnìkan. No, I love you guys. Níbi táwọn wèrè kan wà, ibẹ̀ làwọn èèyàn gidi wà. No, epo máa wà láàrin àlìkámà, ó sure jù. But do you know what? I love you all. Even though I knew you said many shit about me, you gossip a lot about me, but àwọn nǹkan tẹ́yin ṣe yẹn òun ló ń jẹ́ kí mi máa tẹ̀síwájú. Why will I stop your hustle? Since tó ń pè ẹ́, tó ń fún ẹ lówó jẹ, tó ń jẹ́ kó máa ṣe orí burúkú kiri, why tẹ́mi máa stop hustling ẹ̀? Ṣebí nǹkan tó máa ṣe gbé lọ Nàìjíríà náà ni wá lọ continue ẹ̀ bẹ́ẹ̀. So báwo ni máa stop hustling tó ń ṣe lórí ọ̀rọ̀ ayé mi? Be creative. Ní Cairo nísìnyí, a tẹ̀ sí rí pé àwọn èèyàn ti ń dictate talent wọn. Most ladies are now dictating their talent. Because I think bóyá ká sọ pé kudos to the shepherds ní Cairo báyìí. Àwọn olùṣọ́ àgùntàn yẹn, because ibi tẹ́mi ti rí pé ó ti ń ṣẹlẹ̀ jù nìyẹn. Àwọn olùṣọ́ àgùntàn yẹn, they are trying nínú life àwọn obìnrin. It's not compulsory you go to Shagala before you make money. Gbogbo wa pátá la máa wà okay, la máa wà alright. Àsìkò ló yàtọ̀ síra wọn. It's not compulsory that you go to Shagala before you make money. Yes, ó ti rí bó ṣe fẹ́ rí nìyẹn. Ó wá sí ìbàyí láti wá hustle pé kó make owó. Ó débí báyìí tán, ó rí wípé iṣẹ́ yìí ò pé ẹ nìyẹn, iṣẹ́ yìí ò lọ nìyẹn. Try to think of another thing to do. Mo rí pé nǹkan tó gba most churches kan nísìnyí wípé kó máa advice àwọn èèyàn yín obìnrin yẹn try ẹ ṣe bí nípa àwọn ọkùnrin tí ń lọ́mọ yín lára. Láyé ìgbà kan ní Cairo, I think káwa gan tó dé Cairo rárá. Àwọn ọkùnrin náà máa ń ṣerú obìnrin ní Cairo. Àwọn ọkùnrin wọ́n dàbí obìnrin nínú ìlú yìí. Àwa obìnrin wá jẹ́ ọkùnrin lé wọn lórí.
but like 5 years now ní gbogbo time táwa ti ń dé yẹn ó ti wá ń jẹ́ wípé àwọn ọkùnrin ti wá overtake wa àwọn obìnrin tí wá ń ṣẹrú ọkùnrin ó wá jẹ́ pé tí obìnrin gan ò bá wá dúró de ọkùnrin kò wá ní leave even though àwọn tó ń ṣe ṣàgálà gan they are now depending on men on guys before they even buy anything for themselves. But recently I think àwọn èèyàn ti ń gbọ́ ìwàásù kankan etí wọn ti ń ṣí. I'm talking about we ladies. So everybody ti ń try láti ṣe one or two things. Nísìnyí àti rí àwọn èèyàn tó ń ṣe chinchin wọ́n ti ń fi packaging sí, àti rí àwọn èèyàn tó ń ṣe zobo wọ́n fi packaging sí, àti rí èèyàn tó ti mọ̀ pé yes ewì lòun fẹ́ máa ké wọ́n ti ń ṣe, àti rí àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n ti ń ṣe comedy, àti rí àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti ń ṣe skits, àti rí àwọn èèyàn tó ti ń ṣe many things like that they are now discovering their talents, which is good. But kíní kan ló bà àwa èèyàn jẹ́, especially our Nigerians. Mi mọ̀ bóyá ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ní any other countries, but àwa Yorùbá a bàjẹ́ kíní yẹn gan. So far so good. Èmi ò tẹ̀ tí réyàn tó fẹ́ máa ṣe blog báyìí ní Cairo ìtajọba ìtọ́jọ́ bá mi ṣe blog báyìí. You can also do your own. Kò ń ṣe nǹkan tẹ́nìkan ò lè ṣe, èèyàn 100 lè máa ṣe. Try to be creative. Try to be bold. Gbogbo boldness má jẹ́ kó jẹ́ lórí pé o fẹ́ rojọ́ ẹlẹ́jọ́, o fẹ́ bà tẹnìkan jẹ́ fẹ́nìkan, o fẹ́ ṣèrànù kiri kó dúró lè dó tọ̀hún fò sórí eléyìí fò lọ sórí tọ̀hún fò ṣe nìkan. The last time I checked, mo decent ju bàbá ńlá kú bàbá ẹlòmíì tó ń sọ̀rọ̀ mi ràndànràndàn káàkiri lọ. The last time I checked, mo decent ju 50-40 aláya ẹlòmíì tó ń rojọ́ kiri àti nǹkan tó mọ̀ àti nǹkan tó mọ̀. Ìwà ìbàjẹ́ tó wà lára wa ni pé torí pé ẹnìkan ti gbégbá chinchin nísìn, ẹnìyẹn ti ń ta chinchin, example inú bottle water yẹn nìyẹn fi ń ta tiẹ̀ 10 pound kíní kan rèé, ìwọ náà ti fẹ́ lọ gbégbá chinchin, èèyàn bíi 20 ti ń gbégbá chinchin. Ẹnìkan ni wọ́n bá ronú pé òkè ẹ jẹ́ kí n má ta, ẹni tó kọ́ gbégbá chinchin yẹn tó bá ronú pé òkè wọ́n ti ń ta chinchin yìí ẹ jẹ́ kí n gbé chinchin yẹn sílẹ̀, ẹ jẹ́ kí n máa ta zobo. Before you know it, àwọn èèyàn bíi 20 yẹn wọ́n ti tún kọ́ra wọn kúnra wọn bíi 40-50 wọ́n tún ti ń ta zobo. Can't you just try to make use of your own medulla oblongata? Just try to think of what to do on your own. Try to bring out another new dimension. Try to stand out. Be creative. Ṣe tiẹ̀, ṣe nǹkan kan tó máa tún yàtọ̀ tí kò ní jẹ́ nǹkan tẹ́nìkan ti ṣe. Tó jẹ́ wípé á tún jẹ́ káwọn èèyàn tún wò pé oh nǹkan báyìí ẹ jẹ́ ká máa patronize. Many times like that kò kí ń ṣe pẹ̀lú pé dandan bá fẹ́ ṣe nǹkan gbọ́dọ̀ ní ṣe pẹ̀lú owó. Like àwọn aláìmọye kan, because a ti settle ẹ̀ mi ò bá sọ̀rọ̀ sí, mi ò bá sáré yá ẹnìyẹn láwọn ọ̀rọ̀ kan, but torí pé a ti settle ẹ̀ mi ò ní sọ̀rọ̀. But this is the problem that many people have. Ẹ ti believe pé tẹ́nìkan bá ti ń ṣiṣẹ́ kan nísìn, example èèyàn tó ń ṣe comedy, ẹ ti believe pé comedy tó ń ṣe yẹn ó ń rówó níbẹ̀ ni, ó ti rí tọrọkọ́bọ̀ ń bẹ̀ ló ṣe comedy kìíní kan. You don't know what is called passion. Ní brain. Oh sorry, ṣé mo ti bú ẹnìyẹn? Mi ò mean ẹ̀. Rò wípé àwọn kan wà tó ń jẹ́ passion tí kò ní ṣe wípé bóyá dandan ẹnìyẹn ti rówó níbẹ̀. Let me give you an example. Iṣẹ́ ti tèmi tí mò ń ṣe yìí, I just have passion for it. I'm not after anything tí mo fẹ́ rí níbẹ̀. Tí Ọlọ́run bá fẹ́, tó bá wù Ọlọ́run, tọ́lọ́run bá sọ wípé nǹkan tí mo ní passion fún yìí náà di olówó, ni mo fẹ́ fi ọlọ́lá, ni mo fẹ́ fi di ẹni táyé ń fẹ́, ẹni táyé mọ̀. Tọ́lọ́run bá sọ bẹ́ẹ̀, then it is fine. But as at now tí mo ń ṣe,
àwọn èèyàn kan ń ṣe kọ́tọ̀kọ́tọ̀ kiri nígbà kan tí issue kan ṣẹlẹ̀ tí mo upload fídíò kan nítorí tọ́rọ́kọ́bọ̀ tó rí bẹ́ẹ̀ ló ṣe lọ ń blọ́ọ̀gì ẹni kan ló ṣe lọ ń ṣe kinní kan tó má ti ń rí change déédéé kan bí kan wọ́n ṣe kinní kan. Are you daft or something? As far as I'm concerned, irú example irú iṣẹ́ ti tèmi yìí, I rather use my own money to do some things tí mo fẹ́ ṣe nínú ẹ̀. iPad tí mo fẹ́ máa lò example, ó mà níye tí wọ́n ń ta iPad, owó mi ni mo máa fi rà á. Apple iPad ó mọ iye tó ń tà ní lọ́nà wò náà. Ṣé mo tax anybody, mo gba owó ni mo fi rà á ni wípé mo fẹ́ máa ṣe or kí n assume pé fóònù ni mo fẹ́ lò. Ó ní kámẹ́rà tó lè bá iṣẹ́ yìí lọ tó lè jẹ́ kó sharp tó máa jẹ́ nǹkan tí mo fẹ́. Mo rà á ní owó ni mo fi rà á. Sub bóyá wifi ni àbí ọ̀kan ni owó ni mo máa fi upload video yẹn. I rather spend my money. Let's assume pé mo fẹ́ lọ sí studio, mo fẹ́ lọ ṣe video pé kan yà mí, mo máa sanwó fún wọn bẹ́ẹ̀. Owó ni. So where is the money? Tó jẹ́ wípé tọ́rọ́kọ́bọ̀ kan tó ń rí bẹ́ẹ̀. Sometimes it doesn't come with money at first, but passion. When you have passion to do something. Example nísìn, mo déyàn tí mo ní passion láti ṣe theatre. Mo lọ fún àtẹ́kọ́ ṣe ní Cairo ní time kan, àwọn kan gbà yẹn nǹkan bẹ́ẹ̀ yẹn mi ò fẹ́ dárúkọ, mo forúkọ bo àwọn Olúọmọ àti Láwórì láṣìírí, mo forúkọ bo Olúọmọ àti Láwórì láṣìírí. Olúọmọ. Ìgbà yẹn à ṣe tíátà nígbà yẹn. One way or the other, due to báwọn èèyàn ṣe ń ṣe gbáragbára àwọn èèyàn serious, so wú àwọn ọ̀gá gan lórí. So I dey continue. And that time ní Láwórì náà travel nǹkan báyẹn. But a ti ń bá lọ. Kò sẹ́ni tó ń gbowó ń bẹ̀, even àwọn ọ̀gá wọn gbà yẹn wọn gbowó ń bẹ̀. Àná nísìn à ń ṣe set a lọ fún kinní kan. Sometimes it has to do with passion. Kò ṣe kó bẹ́yà à ń gbowó níbẹ̀. Ìgbà tá lọ fún location lánàá nísìn gbogbo báyìí ṣe everything. Gbowó níbẹ̀ but a lọ fún location a dẹ̀ ṣe everything. But tó bá yẹ pé ibẹ̀ yẹn lọ́lọ́run ti kọ wípé wọ́n máa mọ̀yàn àbí bákan téèyàn máa tó máa gbowó ńbẹ̀, èèyàn máa kọ́kọ́ ṣerú náà kó tó dọ̀gá. A lọ lánàá sìn, yes, some people might say it as wasting of time, but it shows your talent. Anything can come out of it. So kẹ́nìkan wá wò pé yẹn torí tọ́lọ́kọ́bọ̀ tó ń rí bẹ́ẹ̀ lọ́n ṣe lọ. No, you adapt. That is why tó ṣe kó lójú kan tó wà. Because you don't know what is called passion. Gbogbo èèyàn ló ní talent. Gbogbo wa la ní talent. Ó depend lórí tá bá ṣe lò. You don't use it wisely. Ní brain nìyẹn. Wàá bá rẹ ńbẹ̀. Wàá bá rẹ níbẹ̀ tó bá ṣe rẹ ló ṣe máa bá rẹ. So, as a lady, everybody think they take talent wọn and they are doing it for good. Kò ń ṣe dandan tó bá tó lọ Ṣàgálà, tó bá lẹ́mi Ṣàgálà, jókòó sílé, including me. Mo wá sí Cairo, mo lọ Nigeria, mo tún padà wọlé. Nígbà tí mo rí pé mi ò lẹ́mi Ṣàgálà, I'm doing fine. Tó bá feel pé bóyá olówó jù mí lọ, ṣebí yàrá yẹ ò ṣáàbọ̀ mi ṣá. I think the last time I checked, I'm doing fine. So, aṣọ ńlá kọ́ lèèyàn ńlá. Ẹ̀mí tẹ́mi bá wà, ìrètí ṣì ń bẹ. Ẹnìkan ṣe voice note kan last time. Wọ́n ní ọmọ tí wọn ò tí bí gan, ó ṣì ń bọ̀ wá sínú ìlú yìí wá ṣe Ṣàgálà. Why do you want to kill yourself then? Tó bá mọ̀ pé o lágbára iṣẹ́ yìí, try to make use of this thing. Má jẹ́ kókó wà ń bẹ̀ lásán. Ẹlòmí àkọ́ṣoríra gàdì á máa gbé, ẹlòmí àṣoríra gàdì á máa gbé irun 20,000 naira, irun 1,500 pounds síbẹ̀. Kò ní brain láti wo kí lòun lè ṣe. Do you think until tó bá ṣe Ṣàgálà ló tó fẹ́ jẹ́ èèyàn láyé ni? Tó bá mọ̀ pé ẹ ò tẹ̀ gbé Ṣàgálà, try to think of another thing and do it. So that ní máa jẹ́ liability sí ọkùnrin lọ́rùn. Even these guys nowadays, they don't want a liability lady. They don't. Ká fi ọwọ́ wọ ẹwọ́ báyìí lọ́wọ́ fi mọ́. Kò ṣe pé kí ẹnìkan ṣe máa mú wá ṣáyé ẹ̀ ló wà ní. Òbò wèrè wo ló wà ní ìdí ẹ̀ tó ń gbìn? Kí ni? Ojú là ń dó, òbò wèrè ò yàtọ̀. That is just it. And then to all the ladies at work,
ọ̀pọ̀lọpọ̀ ń kú, oríṣiríṣi ń ṣẹlẹ̀ due to this work. If you know you are tired, you can come home and rest. Ẹ̀mí iṣẹ́ ó gùn jù ẹ̀mí èèyàn lọ. Ọlọ́run á wà pẹ̀lú wa. And fún ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣiṣẹ́ náà, everybody kàn ń ṣiṣẹ́ ni. Most ò tọ́jú owó. Ẹ kàn ń ṣiṣẹ́, wọ́n kàn rí pé iṣẹ́ la rí ni. Kò sówó. Tọ́pọ̀lọpọ̀ bá dé Nàìjíríà ló máa tó mọ nǹkan tá a wọ̀t. Ọlọ́run á wà pẹ̀lú wa. Ẹlòmíì dẹ̀ ni ó ń ṣiṣẹ́ ní tòótọ́ o, àmọ́ àbòsí ò jẹ́ ó tẹ́gbẹ́, àbòsí ò jẹ́ kó ga. Wọn ò bá ga, wọn ò bá jókè lọ, àmọ́ àbòsí ò jẹ́ kán tẹ́gbẹ́. Because ẹni tó ń sọ̀rọ̀ ẹ̀ láì dáa àti nǹkan tó ṣe àti nǹkan tó ṣe, even story tẹ́lómi ò mọ̀ nípa ilé ayé ẹ̀, wọ́n á moderate ẹ̀, wọ́n á build ẹ̀, wọ́n á ṣe ó máa look similar to that person báyìí. Irọ́ tí ó jọ ẹnìyẹn báyìí wọ́n máa mọ́ fún un. Before you know it, a fool will be looking for more fools to hate someone just because of nǹkan tó ti gbọ́ nípa ẹnìyẹn. Stupidity is when you believe what someone say about a particular person. Tẹ́ bá jọ hate ẹnìyẹn fún nǹkan tó kò gbọ́ lásán, tí wọ́n fún rẹ̀ ò confirm ẹ̀. Ẹni tó bá ti confirm ẹ̀, kí ni problem ẹ̀ wọ́n ti ẹ̀? And then kò sí wàhálà ńbẹ, ayé láti bá kọ́ máa rojọ́ èèyàn, but ṣọ́ ẹjọ́ rò kó ba lè ní tẹ̀síwájú. Ilé ayé yìí, the best thing ni pé mo envy àwọn kan ní àárọ̀ ìyàwó kinní kan pé Ìyábọ̀ Òjó ó ṣílé tuntun. Then I made a statement that kọ́ máa wo Mercy Aigbe náà ó máa tó ṣí ilé o. Lóòótọ́ bóyá kò tiẹ̀ ní láti ṣílé, but mí pé bí mind mi ṣe rí sí, I said it, bóyá máa rí fún nìyẹn, ó dẹ̀ máa rí bẹ́ẹ̀ fẹ́mi náà, because ẹnìyẹn dáhùn pé ó dẹ̀ dá bẹ́ẹ̀ o. Nǹkan tó dá nìyẹn, kéèyàn máa fi nǹkan rere tákà. Ọ̀rẹ́ mi ṣílé báyìí, ọ̀rẹ́ mi wo èmi náà máa tó ṣe tèmi, wàá ríran wò, èmi náà máa ṣe láìpẹ́, mọ́tò ilé ló rà, màá rà ìtọ́jú bẹ́ẹ̀ lọ láìpẹ́, wàá ríran wò. That is the best. Kò ń ṣe wípé wọ́n máa sọ pé Fúnmáìtì máa ti dó ìkíní kan ní ọ̀nà Alexandra, wọ́n máa ní ó ti dó, ó ti fẹ́, wọ́n máa ní ó tiẹ̀ tún lọ sílé ẹ̀gan lánàá tó tún lọ ṣépè fún ìyàwó ẹ̀, àbó rí ni, wọ́n máa ní ó lọ bẹ̀ kíní kan ni, come and gist me fully, see me see something, ó ṣé ọ̀rẹ́ mi, dúró máa pẹ́ padà gist full ground lọ sọ status pápápápá, gist full ground o, enough gist. From there, what happened? Hello, wọ́n máa ní Fúnmáìtì kíní kan. Bunch of fools ní gbogbo yín, because àtẹ̀yítẹ̀mù ẹ wá wà lójú kan bí omi adágún.